Awo mi o. Awo. Ta ni o? Oníkankun ní kankun ṣe ká wọlé. Tó bá jọ máa wo ni kó wọlé. Tó bá jọ gbẹ̀rì kó fẹsẹ̀ ẹ̀sìn méjèèjì kó fi rìn padà. Awo ni. Ẹ wọ òrìṣà. Kí ló dé? Níbo lẹ ti ń bọ̀? Níbo lẹ ti ń kó wa bọ̀? Níbo lẹ ti rán rúra yín bọ̀? Ẹ wọ òrìṣà àdàkọ́rọ́. Kò sẹ́ni tó dẹ̀gẹ̀rẹ̀ tó lóhùn ọmọ jìjì. Ẹ gbọ́ bẹ̀. Ẹni sùúrù ẹni fún náà láwo ń ṣe. Bí bá ní ilẹ̀ tú, bí ilẹ̀ bá tú alẹ́. Bọ́lẹ́bọ́lẹ́ òru ń bọ̀nù bọ́ọ̀rù bá dé ìdájí adé lẹ́yìn ìdájí ilẹ̀ ó mọ ní pérégedé mo fẹ́ rí gbogbo ẹ̀ kéré. Wọ́n bẹ̀. Èyí tá a bá wí bí kẹgbà ọ̀run gbà ni. Mo ní ẹ padà lẹ́yìn wa. Ẹ̀yin kọ́ àwọn ohun ẹ̀mí òkùnkùn tó ń bẹ̀. Ó dáa báwọn ó yẹ ẹ má bọ̀ ẹ má wọlé bọ̀. Wọ́n ti lọ tán. Ń ti dínkù. Kí ló dé kí ló ṣe àwọn ọmọ yìí? Pẹ̀lẹ́ awo àwọn ọmọ yìí ni wọ́n wá bá mi. Wọ́n ní òkè ìṣòro nǹkan tí wọ́n fẹ́ kó di pẹ̀tẹ́lẹ̀. Ó sì ti di. Ìtúrí ẹ̀ ló jẹ́ ń kó wọn wá. Wọ́n pé wọ́n fẹ́ mú ọ̀kan lọ lú èbó. Wọ́n wá fẹ́ fìkejì lẹ̀ láì ní mú lọ. Wọ́n fẹ́ yà yín nù. Ṣé wọn ò mọ̀ pé ìbejì ni wọ́n wọ́n mọ̀? Fún wọn tí wá lè wá fẹ́ wù ya ìbejì tí wọ́n yà yín lọ́tọ̀ọ̀tọ̀ báyìí. Ẹ wá ní pé ṣé a lè rí nǹkan ṣe sí i. Ẹ fi wá bá mi wá ní àìmọye ń tá a lè ṣe sí i. Ní ọ̀dà kí n kó wọn wá dùn àwo ńlá. Ọba àwọn èèyàn yóò fi ìṣòro wọn kó sì di pẹ̀tẹ́lẹ̀. Kò sí ìyọnu. Òkè ìṣòro yín ti di pẹ̀tẹ́lẹ̀. Àmọ́ ká tó ṣe nǹkan kan àfi ká bilẹ̀ léèrè. Ká béèrè ní tí àwọn gbarúmọlẹ̀ gbà. Ká sì béèrè lọ́wọ́ ìyá Ọ̀ṣìngín ní tí wọ́n bá ní á ṣe. Ìbà ó ìbà. Láti wọlé bá ní tèkúté ilé. Làkọ̀sìmọ̀ bá ní ló bílẹ̀. Ilẹ̀ ló bí àtẹ̀pẹ́. Ẹ làáhàn mi báyìí ni bàtà ké ló tù ú fẹ́. Ẹ làáhàn mi ẹjẹ́ rí. Ẹ la ìwòrì. Òun dà kí ni tá a ṣe ti dé mọ́ tí ó fi fún wọn lọ papọ̀. Olóbìrí po. Ẹ wo bí ẹ̀yin ọmọ yìí. Òótọ́ ni pé ìkan nù yín ni wọ́n fẹ́ mú rìnrìn àjò. Ṣé wá rí n tó fà á ni pé òbí ẹ̀yin méjèèjì fúnra pé ìfẹ́ àwọn méjèèjì dẹnu tán. Wọ́n máa ń dira wọn káàkiri ni. Débi wípé gbà mí gan bẹ bá bá fẹ́ rán wọn ṣẹ́ àfi kí kejì rẹ̀ ó tẹ̀lé. Yóò sì fẹ́ràn kejì míì níṣẹ́ míì yóò di wàhálà. Àmọ́ ṣé ẹ fẹ́ tẹ̀léra yín lọ? Ẹ fẹ́ jọ lọ? Bẹ́ẹ̀ yóò bá ṣe fíṣẹ́ òkè òkun nísìnyí yóò ní bí 1.5 million sí 2.5 million lọ́wọ́. Ó tó bẹ́ẹ̀. US ló sì dá kan yóò wọ 5 million. Ó tó bẹ́ẹ̀. Ṣé ẹ lè rí bí 250,000? Ẹ rí. Lóde sọ fẹ́ máa dá òtún ni wọ́n ní tẹ́ mú àbí ìta lọ́yà. Ẹ̀yin ìyá o wọ́n láwọn ó wá tí wọ́n bá ti rí i tó ti tán kò sí ìyọnu ẹ̀yin ọmọ yìí. Bẹ́ẹ̀ ni kò sí ìyọnu. Tí ó yájú nù. Wọ́n dáa ju. Tó yájú nù. Ọ̀dọ̀ mi lẹ̀ wàá ṣe sí torí àwọn ìyá àkáǹtì wọn nẹ́tíwọ̀kì wọn ò dálẹ́nujọ́ mẹ́ta yìí. Tí wọn la mọ́ ní ẹ ṣe sí tẹ́lẹ̀ àmọ́ àwọn èèyàn sọ pé báǹkì wọn àwọn ò gbọ́ rí nǹkan kan ó pè lẹ́wàá ṣe léyìí. Wọ́n ní ẹsẹ̀ túrìkì kí tún lẹ́jọ́ tẹ tún fẹ́ máa rò. Ṣé kán mọ̀ rojọ́ ni kán mọ̀ sọ̀n tẹ́ ẹ ti ṣe ẹ̀ṣẹ́ tí ẹ ti gbowó àbẹ̀tẹ́lẹ̀ owó foundation lẹ ti gbẹ́dígbà wàṣọ. Ọ sì mọ ẹ̀yin ẹ má gbọ́ ẹ ṣe 250 70 80 wọn bá tún tẹ̀ sí ọ ni ẹ ṣeun jáde 31 88 70 yóò gbé wá àwòpọ̀ ilé ilẹ̀ bá ń bẹ̀ ìfájáde Ògúnyẹmí ọmọláni òun ó ti lọ kò sí ìyọnu mọ́ bá wọn. Atakoro ń bọ̀ mo fẹ́ bá wọn bàbá ní gbólò. Alápàtìrá alápàtìrá rẹ. Ẹ padà wá. Gbogbo tí ó jẹ́ kíní ẹ̀gbà ó ti parí nù. Ibi tí mo mú yín wá yìí ilé ńlá ni. Ẹ fọkàn yín balẹ̀ ṣẹ́ gbọ́. Ẹ sáà padà wá ọ̀rọ̀ yín ti yanjú. Bẹ́ẹ̀ ni mo sọ.
ti lọ. wọ́n ti lọ. wọ́n ti lọ wọ́n bọ̀. àní wọ́n ti lọ dákun dáhùn. ọ̀yá. kí ló yá ṣé ìṣèpọ̀ fẹ́ ya wèrè kí ni ó yá tí wọ́n fẹ́ wọgbó lọ ni àtàkùrọ̀ kí ló tó rí báyìí náà. gbogbo mo ti rí. yóò máa mú ọ mú kọ́sítọ́mà bọ̀ wá ọ ti gba owó gbẹ lọ́wọ́ wọn ọmọ ẹ̀ṣẹ̀ mú ọ bọ̀ wá sọ́dọ̀ mi. gba owó gbẹ bó ṣé ẹsẹ̀ lásán la rìn débi nìkan ẹsẹ̀ mi máa tan owó ọkọ̀ tí wọ́n wọ̀ débi. bílẹ̀ ìlẹ́gbẹ́ débi ni tó fi gbá wàṣọ. ẹ wo ṣé ọmọ bí epo ṣe wọ́n tó. epo pẹtiró kọlẹ̀ lónìí. ẹ wọ́n bá yẹ pẹtiró kan ṣé ọmọ irú ilé epo tá a yà ni. ilé epo wo lẹ yà. wọ́n wádìí mi. kò sí ọ̀nà mi wá fún rẹ mọ́ lọlé. ta ni kọ́ mọ́ lọlé. àwòrán dákun wọ́n jẹ́rí. mo lè fọ́ gbóngbó. torí kí ni. gbóngbó kúre o. gbogbo kú kí. ọjà àwọn ọmọ bá mi àwọn máa lọ. káwọn lọ lórí owó pẹ̀lú mi. bá a tẹ ká bá. nígbà táwọn ní tíkẹ́ẹ̀tì wà lọ́wọ́ bó ló ṣe jàre wo á dà wọ́n láàmú. Táíwò àmọ́ bí ìlú àwọn bá yẹn pé ijó òní ká padà wá. kúrò àkùtì rẹ báwọn bí nígbà tí kúrò àkùtì rẹ lè bá gbókúlè lẹ́bi àtẹ. ọ̀pọ̀ kúlè tó kiri kalẹ̀. ọmọ àpò oyin mọ́ra ni.